الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tí ó ṣe ọjọ́ òní tó ṣe nírọ̀rùn fún ẹnìkọ̀ọ̀kan wa nípa wípé a bẹ̀bẹ̀ sí ọba Allah Rabbi wípé ọdún Eid-el-Adha tòní yìí dákun jẹ́ kó já sí rọ̀rùn fún ẹnìkọ̀ọ̀kan wa. Mò ń fi àsìkò yìí kí gbogbo àwa múmìnì múmìnà lọ́kùnrin lóbìnrin ní ọmọ eke ní àgbàlagbà wípé taqabbalallahu minna wa minkum. Ẹ̀yin káwa náà wíwẹ̀ wípé taqabbalallahu minna wa minkum. Ìyẹn ni pé kí ọba Allah subhanahu wa ta'ala ó gbà ní ìjọsìn fún mi àti fún ẹ̀yin náà àti fún ẹnì kọ̀ọ̀kan wa insha Allah rahman. Mò ń kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú ọdún a kú yèdún ọ̀pọ̀lọpọ̀ ọdún òun náà ní àwòsí láyé. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.